ogun náà ń jà lé bàbá rẹ̀ jagun títí ó kẹ́rù láìmọye ìgbà títí tó fi fọwọ́ okùn lélẹ̀. Bàbá rẹ̀ làjàyí Ògìdìolú oníkànga àjípọn òbomi òṣùrù wẹ̀dà. Àjàyí kọ́ oníṣẹ́ ogun dákíkanjú tí gbogbo ìlú ń kan sára sí. Gbogbo ìlú tó yí ìlú rẹ̀ ká kì í ṣaláìmọ́ pọ̀ fún iṣẹ́ ogun. Torí gbá tó tó gbá níjẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ níjẹ baálẹ̀ odò. Òòṣà òkè tún wá fayare jíǹkì rẹ̀. Akinkunmi ti gbáradì láti lọ ja ogun tí wọ́n bẹ̀ ẹ́. Àmọ́ ìyàwó rẹ̀ ò fẹ́ kó lọ. Ó ní ọkọ mi, kì í ṣe gbogbo ogun tó bá pè ọ́ sí ló di dandan fún ọ láti lọ. Bí wọn ò bá rí ọ, wọ́n pẹ̀lú mi. Aya mi Àdùkẹ́, mo mọ̀ pé ẹ̀rù ló ń bà ọ́. Ó sì yẹ kí ìwọ gangan lára mọ̀ pé ogun náà ń jà nílé bàbá mi, kì í ṣàyọjú ràn. Iṣẹ́ ogun jíjà ni mo sì yàn láàyò. Iṣẹ́ oríran mi mò ń jẹ́ kí. Ọ̀nà òrìṣà làálẹ̀ ni mò ń tọ̀. Òun ló dífá fáwòràwọ̀ tí ṣòtítọ́ Elédùmarè. Iṣẹ́ jagunjagun ni láti jagun. Aya mi, mọ́ mi kàn, torí ogún ọdún lónìí gbẹ́ngbẹ́ng lòkè, òkè gbẹ́ngbẹ́ng. Torórí ò ní fọ́kìn, ẹ̀dọ̀ kì í dùn gbẹ́ng. Òróró ìròjé, nǹkan ò ní ṣe mí aya mi. Àdùkẹ́ bá wí fún un pé tó bá tiẹ̀ wá jagun fún Lùkàn, a wá jẹ́lú dágbólu aláìmoore tí wọn kì í fi iṣẹ́ yìn ọ́. Aya mi, tá a bá ro dídùn fún a rọra dégungun. Tèmi ni pé wọn ò lè wà lókè èèpẹ̀ kíkà mọ́ jọba. Níbi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ ni oníṣẹ́ ọba ìlú dágbólu ti sáré dé tẹrutẹru. Ó ní, bàbá wa Akinkunmi, ìlú wa ti fẹ́ dahoro tán. Bó ṣe ń sọ̀rọ̀ lọ, òun la Akinkunmi pe ìkan lára àwọn ọmọ ogun rẹ̀ tí í jẹ́ Kúdàísí. Ó ní, Kúdàísí o, pé àwọn ọmọ ogun tó kù wá, pé kí wọ́n yí àgbá ẹ̀tùbọ̀ síta. Ẹnì sódè mi, ò ń bọ̀. Káwá wò bá já àwọn òṣè bá kòkò ní jiyànnú agbada. Aya mi, ìlọ́yà. Akinkunmi ọkọ mi o. Àyùnre àbọ̀re ìkọ́ oníkọ́bá lábẹ́ ni oníkan méjò lọ́nà. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀nyún yan bí lólú ọmọ àlérí ikú po ogun. Ìkòyí sọ̀rọ̀gùn àbọ̀ ọ̀rọ̀gùn torógun tó lọ. Ogun àjàwẹ̀yìn ló múlé kò ìwùmí, ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ. Ọmọ kúròǹdó, ọmọ sùnròǹdó, ọmọ àgbààgbà kò yí tó gbọ́jọ́ ọkú tó lọ rèé gbàlúkọ̀yà.